Inama amulu sarada saya. Inama amulu sarada saya. Ayakulan lau kumfaya kum. Oki agbato gbe mi re yo oba ya be. Jaba dunumbora ba na lo. Oki agbato gbe mi re yo oba ya. Mamuda pupa bomo. Wa ule bajaya.
omo ogun ole o omo ole bajamole asapo sedi o awo fe labonu o ko je ka ri fun wa se ni ko je ka ri fun wa se ko di goloke o di goloke e fu fu do ba di goloke ki o wu le ba ninu je o awo baba ku wa mi anjere ainde aro loye to se je je tutun nene aro loye mi lo ainde abaje lola oba ori isolade o ajibola olohun o da kan ipo iko ni labi esi tori ti kan ipo in ba ni labi esi atapani bakani o atapani bakani awe gbohun jidi tolohun da lola o seun orule baja omo dada ni baba isola apa ira tun la jese emi o ba fi ni sesin apa kudira omo ni fi abura o emi o ti o ba fi ni sesin o olohun oba o je onilari jalil yi omo olohun wa pe o omo lora gogo abura lati idi atu ayoka de mi abura lati mi alade sikiru mi o orule baja mi o awo si ikiru mi ayinde ba lokun ekun alaja mi o olaide olaide mi arafa o suwa alaja mi olola adibo alaja mi o ma ba ede Gibson is our managing director. Jibola and Gibson, group of companies, don't let it go. Allah Umar Baba Sira Jibola. Oh yeah, no, it's our way. We call it a new. Lawo jibola da ni olohun da lola jibola ga ani umi ajibola ga ani umi orule baja oko ira to mi isalaga ni mi apa budira omo ni be abure usala babo to nbo mi soka Hello, my boo. Hello, my boo. Musala kara tombe bo zaka. Musala kara tombe bo zaka. Stuba badi nukini ukida ka. Asiri ni o jibola ga ni o Olorun ma je o se ni kan Ibi to pe ti ro jibola ga ni o Olorun ma je o se ni kan O si ni le wa fun ake Lọ́nà ọmọ sọ ẹ́ lọ́la
ti loja o won ba so eda ara nu oja bayi le o se abani je o ni bayi abani je o ni bayi so wo je ko ja ni fedira ti baya le wa ti bola ga ni yo aji ga le yo babara mota laye aji ga le yo opo aye na atu aji ga le yo opo kudi mani aji ga le yo sola oru le baja gogo ri la osu kada o jibara dele ori ki ojore fun edun binu jibara dele ori ki o gani nu lo ba loju wari baba lo jibara dele mọ̀wọ́ òfúra ní gbọ́gbàrá ló lọ mú àpọ̀ máa ń dà àìdí àgbàjẹ́ ọba orin àìdí àjẹ́ o omi dákẹ́ rọ́rọ́ o bí ẹni ò lè gbé ní lọ o ẹni ò wọ́n rí bí ẹni ò lè jà àjànàkú forí di owó ewọ̀ àjànàkú forí di owó egbòho wọn ẹjẹ tẹfẹ fojú ká kúra kúta nínú omi yóò yọ sí ìyàwó mọ ṣàkà ló dájú àìdá olóye tó ṣẹṣẹ jẹ tó fi ẹnẹ africa international music ambassador ọkọlẹ bí àdéhà ọsù ìjìlá débi sí gbọdọ ló yẹ ju àyà wà láṣọfẹ o àìdá àdé ni ọkọ kan fàyà o ọlàdó òyìnbó àyà wà bàfẹ lábì sí bèbí ọmọ dáadáa sí ìjú lábì sí. àyíndé orí ẹni ló ń sọ ni. àyíndé orí ẹni ló ń sọ ni. ènìyàn ò fẹ́ kárẹ̀ ló ká sọ. orí ẹni ló ń sọ ni. ènìyàn ò fẹ́ kárẹ̀ ló ká sọ. gbogbo àbò síta ẹ̀ka àkànmídà ọ̀rọ̀ ẹ̀kọ́ tẹ ìsọ́lẹ̀ mi ìṣèlú kọ́ gbogbo àbò síta ẹ̀ṣẹ̀ ìkànmídà ìkísíyà kan omi ní ojú. ọlọ́run máa ìgbà sí báwo yìí lọ́wọ́ mi o
I want to follow you. What do you want to do?